bá ti wáyé ọjọ́ lọ́jọ́ tó ní mo ṣe bá ti wọ oòrùn ìbà ọ̀nà kan ìbà ọ̀nà kan tó ṣe wọ́rọ́kọ wọ̀já ìbà ọ̀nà tí mo sódódé lẹ́yìn ẹ̀jẹ̀ ojú mi yìí ṣe bẹ́ẹ̀ nítorí bàbá olúwa fẹ́ràn mi ní iṣẹ́ ń wíjọ́ o nítorí bàbá Ayọ̀mídé nítorí olówó orí Dámilọ́lá mo ṣe ń dá bí ẹ̀dùn tí mo ń rọ̀ bí òwe olúwa jù wọ́n lọ o ọmọ ọlọ́wọ́ ọmọdé bẹ́tí ẹ̀ bá ń dá mọ̀mọ́ mi kan rárá àjọ kí àkéwì ní pẹ́rì rẹ̀ mo korí rẹ̀ sọ́wọ́ o alájì táwọn mo korí rẹ̀ sọ́wọ́ mo korí rẹ̀ sọ́lá mo wá korí rẹ̀ sáì tètè ní kú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára láwùrà bí ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn alájì Taofik ẹ mọ̀ ṣe bínú pé mo bá yín láyè mo pè yín lóko wọn lóko là ń pè ládé ọkọ là ń pè lóyè ọkọ náà là ń pè bọ̀rọ̀ kìíní bí ìtẹ̀yìn lèmi ṣe bá yín láyè tí mo pè yín lóko Abdul Taofik mo ní ojíire o àní ẹjíire lóde tòní ẹ mọ jíire lópò lé irun àfìrìmọjọ́ ti jíire ní sàárẹ̀ ìwọ ló lò ní òní lónìí ọmọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba àdúmọ̀ àdúrà rẹ̀ wà lọ́kùnrin ni olúwájú wọn lọ tí ń wẹ̀ lódò tí gbogbo obìnrin yọwọ́ ọṣẹ ká ń pẹ́ tèmi ni ó gbà àní tèmi ni ó mú ó jàre afúnimọ̀wò bẹ̀ àgùntàn sọ́ọ̀lù ọkùnrin ogun ọkùnrin takuntakun ọkùnrin takuntakun ọlọ́pọlọ pípẹ́ amúrakásọ́hùn ni gbogbo aṣọ aṣerẹ́gí lọ́rùn rẹ̀ àfi bí ẹni wọ́n bí mọ́ ni okú ọdún okú ìyẹ́dún wọn lọ́dọọdún lẹ́gùn jò alájì táwọn lọ́dọọdún lọ́rọ̀ ògbóde ọdọọdún ló mọ̀ bẹ̀rẹ̀ ọ̀bẹ níbẹ̀ sùnmọ́ àtẹlẹsẹ̀ wà bẹ́ẹ̀ nà pẹ́pẹ́ ó wá ní táwọn ní lágbára Olódùmarè ọba bàbá Ayọ̀mídé mo lájọ̀rí ò wá ní ní bàánújẹ́ ìṣẹ̀dá rí onígbà àbọ̀dé bàbá olúwa fẹ́ràn mi olúwo mo fẹ́ràn rẹ ní títí ayé àìnípẹ̀kú mọ́ dáńgọ̀jọ̀gọ̀jọ̀ mo ní bí mo bá táyé wá ní gbẹ́gbẹ́jẹ́ Àjọkẹ́ Adé bí mo bá táyé wá ní gbẹ́gbẹ́jọ́ irú èèyàn bí Aláàjì Taofik lèmi fẹ́ jẹ́ torí ẹni tán forúkọ rẹ̀ bẹ ọlọ́run Olódùmarè ọba ní ojú tó wá fi ń wòran ayọ̀ tó fi ń wòran dùnnú ọ̀ ní fojú àwọn sunkún òkú làgbòrò lọ lágbára Olódùmarè ọba ó gbó bí olúgbogbo tí í gbó ó gbó bí olúgbogbo tí í gbó ó gbó bí àgbàkan tó fọmọ owó sóde sọ̀rùn tọmọ owó wá gbó títí tó padà wá dòkìní lágbára dání ìmọ̀ gbàgbé ẹni ọlọ́wọ́ orí Olúwadámilọ́lá ó dìlí àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ gangan ìwọ lọmọ lọ́wọ́ ọmọdé o ìwọ lọmọ ọlọ́wọ́ ọmọdé tíran bàbá yín ò gbọ́dọ̀ jẹrẹdùn ẹ gbọ́dọ̀ jẹrẹdùn torí ẹ̀dùn ló ṣe bàbá yín lóore ìwọ lè jẹ àlùmí ọmọ yìí ọkà ìmẹ̀kùn àjílétẹ́ morí bà lọ́dún àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ dàdàrí ajá òpóhùn dà lóde àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ èdè àlùmí ìyẹn dùn ọkà lónìí kókó lóde àwọn bàbá rẹ ìyẹn àbára funfun ọkà àbára pàìpàì lóde àwọn bàbá tó bí ọlọ́mọ ẹgbẹ́ síbi àtù o mọ̀ gbọ́ bí mo ṣe ń pè ní àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ bí má fìrù nalẹ̀ nígbàlẹ̀ lóde àwọn bàbá rẹ máa fi gbọ́ ṣẹlẹ̀ máa fi gbẹ́ ṣe gbóre máa wá ṣọ̀dẹ̀dẹ̀ pírímù lójúde àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ gángan ni máa ní ọlọ́pàá ṣe mẹ́kọ̀ọ́ dání bẹ́ẹ̀ bá ti mẹ́kọ̀ọ́ dání ẹjẹ́ ńlọrọ̀ èèyàn kúrú lóde àwọn bàbá tó bí ọlọ́mọ gángan iná bàbá yín ò jalè rí ojú olóko ni wọ́n ti mú lóde àwọn bàbá rẹ àìdúró fílí ọlọ́pàá hàn ni àìbẹ̀rẹ̀ fílí ọlọ́pàá hàn ni lóde àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ níní ọlọ́wọ́ ọmọdé jàlùmí ọmọ yẹn dùn ọkà lóní kókó lóde àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ àbúrò Abdulateef o ìwọ tó sọdún èyí ló mọ̀ ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára dání ìmọ̀ gbàgbé ni ìwọ ṣàmọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba His Royal Majesty the most superior in royalty the only one with the authority that protects the majority and the minority the indivisible that divides the majority Olódùmarè ọba tó ga tó gàǹgàgà ọba tó dán sí títí dọjọ́ òní máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ọba ẹni bá wá ní òmọ́bọ̀ lò ní dábàlẹ̀ òní ká ọ̀rọ̀ kọ̀kọ̀ bí àwọ̀ gángan òní ká ọ̀rọ̀ kọ̀kọ̀ bí ọ̀pá ìlú láíláí lágbára Olódùmarè ọba ìwọ ọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ sùnrùn àtẹlẹsẹ̀ wọn bẹ̀ náwó òkè òkè báyìí lẹ múrú sí òkè òkè ló mọ̀ rè wàrà fọ́nà ọmọ kànáà níyà lágbára dání ìmọ̀ gbàgbé ni àbúrò rẹ síbi àti ló lànà kọ́mí tó gbé mi lóhùn sókè lónìí ó ní wọ́n kí ọ́ ní méje mẹ́jọ kí n bọ́ délé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ ó ní Taofik tó rí ọmọ ìyá mi ni ẹ̀gbọ́n mi dáadáa ni afúnimọ̀wò bẹ̀ ní bá ń kí ìpókù ọdún bó wá mẹ́rin ṣògbóhùn erin ni ó mọ̀ sá ó jíyọ̀ lọ́bẹ̀ èmi làjọ
àtọ́kẹ́ àkèwì tí wọ́n wí apèdè ara wọn mọ̀ pé tàná tí wọ́n ń sọ ẹ̀jù ni mí lọ́jọ́ ẹ̀ńjọ́ mẹ́.